àjò kan olóògbé mi lọ sí ìlú kan tí à ń pè ní ìlú Kájọlà. Nígbà tí mo dé ìlú Kájọlà wọ́n wá sọ fún mi pé báyìí tó bá wọ̀ ìlú Kájọlà ilé ọba ìlú Kájọlà ní ọkọ̀ lọ. wọ́n mú mi dé ilé ọba ìlú Kájọlà tí mò ń wí yìí mo sì kí kábíyèsí ọba ìlú Kájọlà. orúkọ ọba ìlú Kájọlà yìí ayé ni wọ́n ń porúkọ ọba ìlú Kájọlà yìí. mo kí kábíyèsí náà kí mi. kábíyèsí wá sọ fún mi pé tó bá di ní ọ̀la o gbogbo òlú fẹ́ pín sí ààfin tòun láti wá ṣayẹyẹ kan láàfin òun. nígbà tí kábíyèsí sọ báyìí mo kí kábíyèsí mo dúpẹ́ lọ́wọ́ wọn. kábíyèsí sì ní kí wọ́n lọ fi mí sí inú yàrá tó dáa kan kí n wà ń bẹ̀ di ọjọ́ kejì. èmi tí ń tòótọ́ o èmi náà ò fàsìkò ṣeré ò sì fàsìkò ṣòfò. mo múra mo lọ sáàfin mo jókòó láàfin. àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í dé lọ́tùn lósì gbogbo aráàlú gbogbo wọn bẹ̀rẹ̀ sí í dé lọ́tùn lósì. láàrin kádijú kálajú èrò ti pọ̀ láàfin bìbà. lẹ́yìn náà ni kábíyèsí tí à ń porúkọ wọn ní ayé ni wọ́n wá jáde sí wa gbogbo wa sì kí kábíyèsí káàbọ̀. kábíyèsí wá ní káwọn tó sọ kankan àwọn òjòyè àwọn mẹ́ta kan wà tó jẹ́ pé àwọn ò ní fi wọ́n ṣeré láàrin ìlú Kájọlà yìí. àwọn òjòyè yìí orúkọ wọn ní owó, orúkọ lẹ́ẹ̀kejì ní agbára, lẹ́yìn tí orúkọ lẹ́ẹ̀kẹta sì ń jẹ́ ìmọ̀. lẹ́yìn tí kábíyèsí fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí hàn tán gbogbo òkú tún kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. kábíyèsí wá jẹ́ kí gbogbo èèyàn máa mọ̀ wípé ó ṣeé ṣe ká sọ pé yóò pẹ́ kó má wàá pẹ́, a lè sọ pé yóò wá yá kó túbọ̀ wá yá, ṣùgbọ́n gbogbo nǹkan èèyàn mọ̀ ń ṣe kalẹ̀ torí ọjọ́ iwájú ni. ó ní ẹ̀yà aráàlú Kájọlà ọmọ méjì péré lòún bí, òun ọba ayé torí ayé lórúkọ kábíyèsí yìí, ó ní ọmọ méjì péré lòún bí. àwọn ọmọ méjèèjì yìí wọ́n sì jọmọ dáadáa tí wọ́n sì fẹ́ràn àwọn méjèèjì. ṣùgbọ́n ìlú Kájọlà yìí àwọn mẹ́ta tí wọ́n gbèlú Kájọlà dúró náà ni olóyè owó, olóyè alágbára ìyẹn olóyè agbára àti olóyè ìmọ̀. àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbèlú Kájọlà dúró tí ìlú Kájọlà fi ń jẹ́ ìlú Kájọlà nù. ṣùgbọ́n ìlú Kájọlà yìí Ọlọ́run fi ń hàn wípé gbogbo bóyá yóò padà wá dàrú yóò padà wá tú. àfikún wọn tètè ya ṣeun tó tó àti ohun tó yẹ kó tó di pé òun ò fipò lẹ̀. ó wá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ gbogbo ìlú Kájọlà yìí pé ọmọ àwọn méjèèjì tó wù bí ìkan jẹ́ àlàáfíà ẹlẹ́ẹ̀kejì òun sì ń jẹ́ ìtẹ́lọ́rùn. ó wá kọjú sí gbogbo ìlú oníṣẹ́ ọ̀rọ̀ fáwọn méjèèjì yìí ìbejì lòun fi wọ́n bí. òun ò lè sọ pé eléyìí lẹ́gbọ̀n òun ò sì lè sọ pé eléyìí làbúrò. ṣùgbọ́n o ẹ̀yin aráàlú Kájọlà ta lè yín lérò wípé ó láti kọ́kọ́ jọba lẹ́yìn tó wọn ayé bá fi ipò sílẹ̀ nínú àlàáfíà àti ìtẹ́lọ́rùn. ẹ ti gbọ́dọ̀ ṣì mú, àmọ́ tẹ́ ẹ bá ṣì mú ìlú ó dàrú o, ìlú ó túká o. òun sọ tòun fún yín o, ohun tóun torí ẹ̀ gbogbo ìlú nù o. ó wá kọjú sí mi ó ní àmbàsàdọ̀ Ọlátúndé Àkànbí ní tí ọ̀fẹ́ bá bí olóhùn sí afíjú sọ̀rọ̀sọ̀rọ̀ òkè ẹ̀ káàbọ̀ sílùú wa. mo ṣe ń sọ pé bó ṣe rìnrìn àjò yìí ẹlẹ́rìí ìlú mi wọ́n jẹ́ èmi ayé tí mo jọba ìlú Kájọlà mo ti bọ́kùn tèmi kó lọ́rùn o. àwọn ìlú mi ni wọ́n mẹ́ni tí wọ́n mú láàrin àlàáfíà àti ìtẹ́lọ́rùn ẹni tí ó kọ́kọ́ jọba náà méjèèjì. tí wọ́n bá fi ṣì mú ìlú ó dàrú o, tí wọ́n bá sì rí mú ìlú Kájọlà ò ní dàrú láéláé o. èmi náà wá mí kanlẹ̀ ìpinnu dóríta mẹ́ta àti ń dààmú àlejò ni mo ṣe ní èmi náà wá sọ fáwọn tèmi nílùú tèmi yémi tèmi náà ń gbé pé ẹ dákun ràn mí lọ́wọ́ o nínú àlàáfíà àti ìtẹ́lọ́rùn táwọn méjèèjì jẹ́bejì ta ló yẹ kó kọ́kọ́ jọba ìlú Kájọlà lẹ́yìn ìgbà tí ayé ti ń ṣe ọba tó bá gbéṣẹ̀. ibi tí mo rí mọ́ lọ́wọ́lọ́wọ́ rèé o, bóyá tẹ́ ẹ bá wá fún mi lésì tẹ́ ẹ pè mí tẹ́ ẹ náà sì mí ń gbẹ́rẹ́ pàkọ́ ẹ̀yìn ìlú tèmi yé mi èmi náà lọ sílùú Kájọlà láti lọ fún ọ lábọ̀ ohun tí wọ́n ń béèrè àtẹ̀ntì ẹ̀ kí wọ́n mú láti kọ́kọ́ jọba kí ni wọ́n lè tó ẹ̀kọ́ tí gbọ́ ẹ̀ ṣe ẹ̀ máa bá wa kálọ.